oríṣiríṣi ẹ̀dá ni ọba dẹ́dá dá sí orí ilẹ̀ ayé gẹ́gẹ́ bíi àwa èèyàn, àlùjànú, ẹja inú omi, ẹyẹ tó ń fò lójú ọ̀run àti ẹranko inú igbó. Kò tán síbẹ̀ o, ó tún dá oríṣi àwọn ẹ̀dá míì gẹ́gẹ́ bíi kòkòrò, yálà eléyìí tí ó wà lórí ilẹ̀ ni tàbí àwọn èyí tí wọ́n ń gbé lábẹ́ ilẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn ẹranko inú igbó. Ọba dẹ́dà dá ọlọ́kan òjọ̀kan ẹranko sínú igbó tí ó sì fún ọ̀kọ̀ọ̀kan wọn ní agbára àti àmì tí ò jọra wọn. Bí àwọn ẹranko yìí ṣe wà, àwọn náà máa ń bẹ̀rù ara wọn o, nítorí pé agbára tí ó wà lára ẹnìkọ̀ọ̀kan wọn tí wọ́n fi ń jẹ́ ẹranko abìjà ó ju ara wọn lọ. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa kìnìún tí a mọ̀ sí lion. Kìnìún jẹ́ ẹranko abìjà tí ó lè pa èyíkéyìí ẹranko tó bá rí jẹ lásìkò tó bá wù ú. Wọ́n á tún máa pe kìnìún ní Panthera leo gẹ́gẹ́ bí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ṣe fi yé wa. Kìnìún ní akọ, ó sì ní abo. Bákan náà ni wọ́n á máa bímọ bí àwọn ẹranko yòókù. Tí ó bá wá kan ti rí sísá, kìnìún lè sá 80 kìlómítà láàrin wákàtí kan ṣoṣo. Kìnìún fẹ́ràn láti máa jẹ àwọn ẹranko bíi ẹtu tí a mọ̀ sí antelope, kẹ́tẹ́kẹ́ tí a bìlà tí a mọ̀ yún sí zebra. Ó sì tún máa ń jẹ àwọn ẹranko mìíràn tí wọ́n máa ń jẹ koríko. Kò kí ń ṣe àwọn ẹranko tí wọ́n máa ń jẹ koríko nìkan ni kìnìún lè pajẹ o, kódà ó ń pa àwọn ẹranko abìjà míì bíi rẹ̀. Ó lè pa ẹfọ̀n tí a mọ̀ sí búfálò, ó tún lè pa àgbọ̀nfọn pẹ̀lú bí ó ṣe ga tó òun. Kìnìún tún lè pa ẹyẹ tó bá wà lárọ̀ọ́wọ́tó rẹ̀, nítorí pé kìnìún kúrò ní ẹranko kan tí ó máa ń jẹ koríko. Ó wà lára àwọn ẹranko tí ó máa ń jẹ ẹran ẹgbẹ́ rẹ̀ tí a mọ̀ sí carnivorous animal. Kìnìún ní imú ìgbóòórùn tí a lè pè ní sense of smell, léyìí tí ó máa ń ràn án lọ́wọ́ láti lè bá a mọ̀ bóyá ẹran tí òun lè pajẹ́ wà láyìíká òun. Bákan náà ni pé ojú rẹ̀ tètè máa ń rí nǹkan dáadáa tí a lè pe ìyún ní sharp eyesight. Bákan náà, ẹsẹ̀ kìnìún dúró nílẹ̀ dáadáa. Eléyìí ràn lọ́wọ́ láti lè bá a tètè rí ẹran tí ó bá fẹ́ pajẹ mú. Ẹ máa wò pé kí ni kìnìún fi ń ṣagbára gan. Nínú àṣẹ tí ọba dẹ́dà fún un ni pé ojú kìnìún máa ń dẹ́rù ba àwọn ẹranko yòókù. Tí kìnìún bá sì ké nínú igbó, gbogbo ẹranko tí ó bá wà lágbègbè rẹ̀ ló máa pa lọ́lọ́. Kìnìún ní eyín ọ̀gàn, eléyìí tí ó fi ń jẹ́ carnivorous animal gangan. Bákan náà, ó ní èékánná èyí tí a mọ̀ sí claw. Eléyìí ni ó máa ń lò láti fi pa ẹranko yòówù tí ó bá fẹ́ jẹ. Èékánná kìnìún gùn tí ó sì mú sásá. Ǹjẹ́ èékánná kìnìún hàn síta gẹ́gẹ́ bíi tàwa èèyàn? Rárá o, ìgbà tí ó bá fẹ́ lò ó ni ó máa ń yọ síta. Ẹ máa wò pé oríṣi kìnìún kan ni ó wà, kò rí bẹ́ẹ̀ o, kìnìún pín sí oríṣi tí ó pọ̀. Ṣùgbọ́n a máa ṣàlàyé eléyìí ní next video àti àwọn oríṣiríṣi àmì tí ó ń bẹ fún kìnìún. Ṣùgbọ́n ẹ má gbàgbé láti subscribe sí channel yìí, kí ẹ sì tan notification yín kí ẹ lè bá a mọ̀ nígbà tí fídíò míì bá jáde.
Thank you for watching this video.